ẹni ayé ń fẹ́ tí ó lábùkù kankan lára. Ìyàwó ọ̀gá wa ni o fílẹ̀ ayé aláṣẹ aláàtì aláàjì Mutiu Badmus fílẹ̀. Ẹ̀yin náà gbà ẹ ti ṣòdè yín tán kò sí kọ́ọ̀lù thank you. Ọ̀tún wa lọ́dún mi. Fire singer. God bless you, my sister. Ìyàwó olówó ni. Ìyàwó ọ̀gá wa ni. Fílẹ̀ fire singer. Ẹni táyé ń fẹ́. Ẹni ayé ń fẹ́ tí ò lábùkù kankan lára. My very humble sister. Pause that. You like it? Transfer and call. Ọmọ ìyá rẹ̀ èèyàn bàbá ti dé èèyàn alájà mẹ́rin àmàkìkì èèyàn alájà ó ti dé àzíza fílẹ̀.